آله وصحابه الله ومن تبع هداهم بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fọ́lọ́run. alhamdulillah. Mo bẹ̀ àwa jàmá ọkùnrin àti ẹ̀yin jàmá obìnrin àìtáwọ̀ ní àyàwó yìí ọlọ́rọ̀ ó ti pẹ́ Barabalẹ̀. ọjọ́ tó pẹ́ náà lẹ́nu gbọ́ ní ẹmọ́jì ọjẹ́ pé a máa ṣe òkú a gbọ́dọ̀ máa ṣòkú bí ẹni ṣe ìyàwó orí pé gbogbo àwa tí a ń wọlé sáàyè yìí àwọn ẹ̀yà gágá bí ẹni pé nǹkan tó dùn mọ́ wa nínú là ń ṣe. Ẹ jẹ́ ká mọ̀ pé tí bàbá wa sì bí tó ṣẹlẹ̀ sí wọn tí wọ́n fi di ẹni tí à ń jókòó torí fún wọn báyìí yóò ṣẹlẹ̀ sí wọn náà yóò ṣẹlẹ̀ sí mi náà yóò ṣẹlẹ̀ sí gbogbo wa gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ níwájú Ọlọ́run. Ṣé èyí ọ̀pọ̀ káyọ̀ Tura min turabi ila turabi. àkọ́kọ́ ẹgbẹ́ àdìdẹ̀ náà rọ́. Ẹ jẹ́ kí a mọ ibi tá a wà. Ìmí wà ẹ bá wa sọ̀rọ̀ lọ́hùn. Allah. Ìwà tó jẹ́ pé bàbá ṣe bẹ̀ á onílà ẹ̀kúpọ̀ ń bẹ̀. Onílà ẹ̀yìn ẹni tó dá òkú ṣìṣe mọ̀. Bàbá sì ní kí wọ́n bọ́ sáré pé á mọ̀. Níwò yìí jẹ́ lọ àbí bí ìjẹsàn tàbá bí wọ́n léèrè pé bàbá ẹ̀mọ̀ wọlé sùn lọ́la mo rò pé kaná ní kú ó ti pa wọn orí wọn ó sọ pé àwọn ọmọ mi ọ̀sán gbọdọ̀ parọ́ fún bàtà wọn dédé ní ṣé ti bàbá ti tán nìyẹn àní gàgà mi máa ń bàbá ẹ màmá já máa ronú àwọn Yorùbá ní epo èsè kò lé àwa fi dá oúnjẹ kọjá kò sì sí kankan tí mo gbélé fẹ́ sọ̀rọ̀ tí wọ́n wà tọrọ ẹsílísì lọ́wọ́ ẹnìkan kò sí má. Bẹ́ẹ̀ ní ṣe èyí ọ̀bátà kẹ́yìn wò wàlá kàndà. Gbogbo aburú tí ń ṣẹlẹ̀ sí wa lórílẹ̀-èdè yìí, àwa là ń fà á. Kí ló dé? Bẹ́ẹ̀ bá káàánú bàbá yìí ẹnìkan ò ní káàánú wọ náà. Àwọn àfáà ń ṣe fìdá òun bí àwọn nìkan ni wọ́n ń bí gbogbo ẹ̀. Àwa yóò gba àgbẹ̀nu wó lásán
lásán kí là ń létí. Nà táwọn àbá àbá ṣe kí wọ́n tán kí làwọn ń létí bá fẹ́ ṣe. Ǹjẹ́ òkú bá kú lè ní sábà wáyé láti lọ sílé torí pé seriousness yẹn yóò wà lábẹ́ ìwò ìyàn díẹ̀. Wọ́n bá ti di ijọ́ kẹjọ àbí wọ́n á dá àgbo ogójì ọjọ́ láàkẹ́ ìdí fò lọ́lọ́ lára àwọn èèyàn. Wọ́n ò rántí ẹni tó kú wọn. Wọ́n náà ó sì kú. Lónìí ní aláṣẹ ìdáhùn lọ́wọ́ ọ̀tẹ̀ fóònù. Wàláhì gbogbo ẹni ó wà ní ikú rẹ̀ ní ọba fóònù ni wọ́n máa. Àwọn ẹ̀yìn pa àwọn nǹkan mẹ́ta ní jẹ́jẹ́ nǹkan mẹ́ta ó jù wá lọ. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀. Al-mautu. Ikú jù wá lọ. Ntí ń bọ̀ tí ọ̀sọ́ fóun bọ̀. O lè jáde dé kọ́ wà lórí mọ́sẹ́nì kó o lè bọ́ òkú náà nù. O lè máa jẹun lọ́wọ́ ká lọ́ bọ̀ lórí òkú náà nù. Sọ́sọ́ fún ẹni kóun bọ̀